A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brọ́dá B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brọ́dá B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì. Ẹ̀rín ni Jákọ́bù fi gba ogún ìbí Esau, yes or no? Ìwé Genesis chapter 25 verse 30 to 34. Mo kéde ẹ̀, ogun ajẹ́ ni fi ẹkún wá owó fún àwọn tí yóò fi ẹ̀rín gbà láyé. Títí tí òòrùn ayé ẹ fi máa wọ̀, ogun náà ò ní jà ẹ́ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Epísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Kólósè, orí ìkejì ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21, that says, touch not, taste not, and handle not. Paul Apostoli kọ̀wé sí ìjọ Kólósè láti má ṣe fọwọ́ kàn, má tọ́ wò, má fọwọ́ bà á. Kí lóhun náà ohun tó lè ṣe àkóbá fún ìgbé ayé ẹ̀mí wọn. Nínú ẹsẹ̀ Bíbélì ní àti iṣẹ́ ìránṣẹ́ bọ̀, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ìdè àǹfààní. Síríìsì kẹrin ní iṣẹ́ ìránṣẹ́ kan báyìí. Paul the Apostle has written to the Colossians that they should not taste, they should not touch and handle something that can affect them, especially even negatively. And it's from this verse that we're teaching ourselves of the ministry on the team that says veil opportunity, and this is series 4 of it. Case study wa ní sàyí ó ní Judas Iscariot nígbà tí a ó ti ara ẹ̀kọ́ láti ní ìwé rẹ̀ ti Jésù tẹ́tọ́wọ́ Lúùkù kọ orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹfà rẹ̀. And our case study here is Judas Iscariot, and we're going to learn from him from the Gospel of Jesus according to St. Luke chapter 22 from verse 2 to 6. Ìwé Aláwìyé mi sọ pé agbéniga là powó, abìwàjẹ́ là powó, ẹ̀dá tó bá ti fẹ́ràn owó láfẹ̀ẹ́ ju ìwà rẹ̀ ó bàjẹ́. Ìfẹ́ owó tí Judas Iscariot ṣe àmúlò ẹ̀ ló bà ti Judas jẹ́. Now, it is because of the love of money that Judas Iscariot make opportunity of that caused his life to be destroyed. Bíbélì jẹ́ àmọ̀ pé owó dáa, money kúdí ó wí ó ohun tí a fi ń wá ohun gbogbo, yes or no, capitalize ni o. Mo ka Bíbélì mi dé ìwé Oníwàásù orí kẹwàá ẹsẹ̀ ìkọkàndínlógún rẹ̀, ó ní owó sì ní ìdáhùn gbogbo tó fìdí ẹ̀ múlẹ̀ pé owó dáa gan. Of a truth, the Bible supported the situation whereby money is good, and we all know that. Just like the Bible says in Ecclesiastes chapter 10 verse 19 that money answereth all things. Mo ka Bíbélì mi dé ìwé Oníwàásù kan náà orí kejì ẹsẹ̀ ìkejìlá rẹ̀, Ecclesiastes chapter 7 verse 12. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé owó dasẹ́ torí pé ó hàn dé ń bẹ̀ pé owó sì jẹ́ ààbò, money is a defense. Ó dáná nìyẹn. Now, another thing, according to that, the same Ecclesiastes chapter 7 verse 12 is that money is a defense, which means that of a truth, money is very good. Epistele Paul sí Timothy ìkíní ẹ̀ orí kẹfà ẹsẹ̀ kẹwàá 1 Timothy chapter 6 verse 10 ló fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tí Ọlọ́run kẹ̀yìn sí, ohun tí Ọlọ́run fẹ́ ẹ̀yin èmi àwa àwọn kí á gbélé kan káfà ìbá ni pé ìfẹ́ owó ọ̀hún ká wá nífẹ̀ẹ́ owó láti ní pé ìfẹ́ owó gbogbo owó burú ni, kò sí ẹni tó nífẹ̀ẹ́ owó tí ẹ̀ ò ní padà dàbí ọ̀rọ̀ Júdásì. Now, where Jesus Christ abhor that money is 1 Timothy chapter 6 verse 10 that says there that the love of money is the root of all evil. And as at that time, which means that one money, that you love money is like this, it will cause your destruction. English is where money is the motive of service, reward and dignity may be jeopardized. Mo ka Bíbélì mi dé ìwé rẹ̀ ti Jésù tí àtọwọ́ Jòhánù kọ orí ìkejìlá ẹsẹ̀ ìkẹfà rẹ̀. Bible jẹ́ àmọ̀ pé Judas Iscariot akápò ni nínú Jesus ministry. Lẹ́yìn Jésù òun ló wà ní ipò akápò, treasurer. Now, the Bible made us to understand, according to the Gospel of Jesus Christ, according to St. John chapter 12 verse 6 there, that of a truth Judas was the treasurer among the people that are following Jesus, among the apostles, is the treasurer. Bíbélì jẹ́ kí n mọ̀ 12 verse 6 ìwé rẹ̀ ti Jésù tàtọwọ́ Jòhánù kọ sẹ́ pé akápò ni ọkùnrin tí ó jẹ́ àpọ́stélì Judas, àmọ́ tí ìfẹ́ ìdè tó ṣe àmúlò ẹ̀ tó bá tiẹ̀ jẹ́ yìí pé ó ti máa ń gbé, kì í ṣe pé ó máa ń mú ẹ̀wọ̀n aláyàn, kì í ṣe pé ó máa ń jí, ó máa ń yọ̀rọ̀ ẹ̀ rárá, ó máa ń gbé ni kẹ̀tíkẹ̀tí, ó ń gbé ni náà owó tí Jesus ministry ó ti ń gbé. Ó wá later upgrade ra ẹ̀, ẹnu ẹ̀ ti fẹ̀ ló kú wá fi ẹsẹ̀ rìn tó àwọn tó fẹ́ gẹ̀tì Jésù lọ pé tó bá jẹ́ pé tó rọ̀ lówó dé níṣẹ́ ẹ dá mi dá máa fi Jésù lé yín lọ́wọ́ tó bá ti ní ṣe pẹ̀lú owó. Now, it is because despite the fact that he is the treasurer, and the Bible made us to understand in that St. John chapter 12 verse 6 there, that after the Bible being a treasurer, he has been carrying money as the treasurer behind Jesus' ministry, and has been carrying it. He has so upgraded himself to the situation that it has now embedded him, that he is the one that even through his leg walked to those people that wanted to kill Jesus. That don't worry, if it is to get Jesus Christ, I will know how to hand him up to you. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò nǹkan márùn-ún nípasẹ̀ ìfẹ́ owó
tí Júdásì ti pasẹ̀ ṣe àmúlò àǹfààní ìdè táyé ẹ̀ fi bàjẹ́. Ká wo nǹkan márùn-ún nípa Júdásì. Number 1, láàrin àwọn àpọ́stélì Ọlọ́run tí Jésù ló wá pè fúnra rẹ̀, kábíyèsí Ọlọ́run, ìfẹ́ owó tó wà láyé Júdásì tó wá tì í tó lọ ṣe àmúlò àǹfààní búkú, ó dẹ̀ yọ dànù kúrò láàrin àwọn àpọ́stélì. Let us consider 5 things that the love of money can cause in someone's life. Number 1 is this, that the love of money, which Judas make use as a veil opportunity for him as at that time, caused him to be dismissed out of the apostle of Jesus Christ. Yàtọ̀ sí pé ìfẹ́ owó tó jẹ́ pé òun ló ru sókè láti ṣe àmúlò àǹfààní tí ò yẹ kó múlò, ó yọ lẹ́gbẹ́ dànù bí jìgá. Number 2, orúkọ rẹ̀ tí Júdásì ń jẹ́ ó dẹ̀ bàjẹ́ nípasẹ̀ pé àǹfààní ìdè tó ṣàmúlò ẹ̀, kábíyèsí Ọlọ́run. Ìwé Aláwí sọ pé ojú tó rí ìṣẹ́ kó má bọkàn jẹ́ kó tọ́jú orúkọ rẹ̀. Ẹ̀yin la rán mi sí o, ò tí mèkè, ò tí lówó, ò tí ga, kò tí rí bó ti fẹ́, tọ́jú orúkọ ẹ̀. Tórúkọ bá ti bàjẹ́ ọ̀la dá nìyẹn, ohun tí Yorùbá sọ nìyẹn o. Ìmí, orúkọ tí a bá fi sílẹ̀ tí ò bá ti bàjẹ́, gbogbo aráyé ní ń bá ní jẹ. Tí orúkọ bá ti dá tó bá ti wà, òkìkí á tẹ̀lé tó bá yá, owó wa tẹ̀lé. Àmọ́ Júdásì owó lòun lé tiẹ̀, kò lé orúkọ tiẹ̀ bàjẹ́. Number 2, which affected Judas Iscariot because of the love of money is because of the good name that he has before cannot be protected again because the name got destroyed. And why caused it? Because of the love of money that he has, which is veil opportunity that he make use of. Júdásì túmọ̀ sí ìyìn, praise, ìtumọ̀ Júdásì nìyẹn. Àmọ́ lónìí báyìí, kábíyèsí ó lẹ pé nínú Bible, Júdásì 5 mi wà, májẹ̀mú tuntun New Testament. Júdásì 5 mi wà ńbẹ̀ tó jẹ́ pé àṣìṣe ṣùgbọ́n eléyìí Júdásì Iscariot láti jẹ́ kó hàn dé pé èyí tó fi Jésù lọ rẹ̀ o. Nínú ayé ń bí èmi ò tí ì pàdé ẹnìkan tó ń jẹ́ Júdásì. Àmọ́ ńgbà tí mo wà nínú móòlù ẹ̀ all route in Lagos tó jẹ́ pé má sọ fún mọ́ fẹ́ńdọ̀, ẹnìkan ti bá mi fọ sọ́rí pé ẹnìkan à ń bọ́ tápọ̀ tó ń jẹ́ Júdásì. Mo ní kò lè jàmí lẹ́nu. Júdásì ó túmọ̀ sí praise. Judas nǹkan ni méjì, Hébérù àti Gíríkì, ìtumọ̀ méjì ni praise yo. Now, know this for sure. Judas means praise. The meaning of Judas is praise. But could you believe that because of what has happened, and despite the fact that we have another 5 Judas in the New Testament that are different, but it's that Judas Iscariot that even betrayed Jesus Christ. Then here, even while I was in Bolu distributing pamphlet and ministry as at that time, I met somebody and I said, I've not seen somebody that called himself Judas, and somebody said, well, from Port Harcourt, that somebody that is bearing Judas. I said, it may be so, because the meaning of Judas is praise itself. Ohun kẹta nínú tí mo ní ká ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí tí àkọ́ni tí kọ́ni àwọn òkúta ẹnikẹ́ni wọn, he that sent me, Ọlọ́run má sọ fún mọ́ Ọlọ́run 17:19 bó ṣe náà mi ní wọ́n jẹ́ yìí o, pé ká ṣe àgbéyẹ̀wò nípasẹ̀ pé àǹfààní ìdè tí Júdásì ń àmúlò ẹ̀ títí ẹ̀ fi bàjẹ́, ó ní pé ìgbésẹ̀ Júdásì tó gbé ó padà di àbáwọn fún. English tàbí sọ pé decision effect goes beyond the decision maker. Ní ẹ̀yin èmi àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ àti àdúrà mọ́tò yìí ló gbọ́dọ̀ ronú jinlẹ̀, ronú dáadáa lórí ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, torí pé láńlẹ́yìn àkàrà òjẹ̀ṣà kò sí tí a ṣe tí ò ní padà lẹ́yìn. Now, another thing, which is the third thing that Judas make use concerning this veil opportunity, is that the step he took as at that time. And that is why you and I that is listening to this message is this, that you need to be very careful of the step you are going to take, because no matter how you take that step, it will continue to it will have effect no matter how the step is. Ìkẹrin, owó tí Júdásì gbà 30 shekels ní o, ọgbọ̀n fàdákà náà ni o. Júdásì ò dúró ná owó ọ̀hún débi tí ó fi owó ọ̀hún ṣeun re, kò wá parí bí ìkẹrin nípasẹ̀ ìgbésẹ̀ Júdásì tó gbé. Ìkẹrin tá a lè kọ́ lẹ́kọ̀ọ́ lára ènìyàn. Now, another thing we are going to learn from Judas, which is number 4, is this: the 30 shekels he collected even from those people, so that he can do this. At the end of the day, he's unable to spend it. He was unable to spend the money, and you can see the end of it. Ìkarùn-ún, ó ní pé ó padà para ẹ̀ nípasẹ̀ àǹfààní ìdè tí Júdásì Iscariot tí Jésù ló pè bó ti pe Matthew àtàwọn tó kù, ó padà dá ẹ̀mí ara ẹ̀ légbodò, ó pokùnso tó jẹ̀bi Ọlọ́run nítorí pé ó ṣe àmúlò àǹfààní tí ò yẹ ó múlò. Now, because Judas make use of the veil opportunity, the number 5 is that he has to kill himself. He hanged himself. Why? Because he make use of the veil opportunity that is extended to him. Instead of him, he died suddenly. Àwọn ìbéèrè kan àmì tí a gbọ́dọ̀ dáhùn. Number 1, English àmì sọ pé money nourishes love. Yes or no? Pé ìfẹ́ láàrin ọkọ àti ìyàwó, àwọn kan tí owó ò bá síbẹ̀ ìfẹ́ yẹn lè ṣáàkì, pé tó báyìí ó wá ṣe àtìlẹ́yìn, á ṣe onígbọ̀ fún ìfẹ́ yẹn, á máa jóni, inú á máa jóni. Yes or no? Kílẹ̀ yín mú ti yín ìkànnì yẹn. Now, another question is this that we want to look at, need to answer is this, that people used to say that at least money nourishes love, which means that
If the money is especially between husband and wife, if the money is present to answer all those things, then the love will be so permanent. That's another ìkejì ìwé aláwòye mi nìyẹn ó ní ajé ò sí èèyàn òṣùwọ̀n ohun tí Yorùbá sọ ni pé owó ò sí ọmọlúwàbí ò sí èèyàn ò sí nìyẹn yes or no kí ni ìdáhùn tí yín. Now, another question is this, that there is a brother that used to say that if there is no money, then you will not be a better person. Then what is your own answer even to that? Anywhere when there is no money, what happened? ìkẹta òní pé láì lu jìbìtì láì jalè láì yíwèé láì borúkọ ẹni jẹ́ orúkọ mọ̀lẹ́bí ẹni jẹ́ èèyàn lè lówó yes or no kí ni ìdáhùn tí yín sẹ́. Another question is this, even without committing atrocity, even without continue to bribe or continue to thief, or you continue to even make sure you go and read any book, that you can even have money, is it not true? Even without even spoiling your name, what is your answer? bóyá ìdáhùn tí ń yẹ jẹ́ yẹ̀sì ni o àbò jẹ́ no ni o ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kábíyèsí Ọlọ́run ìwé aláwòye mi sọ pé bílẹ̀ bá ń yọ ara wájú èrò ẹ̀yìn á máa fi yẹ̀sì ni ẹ̀kọ́ tó kọ́ lára Júdásì tó jẹ́ pé ìfẹ́ owó lòtì tó fi ṣe àmúlò àǹfààní ìdè títí ẹ fi bàjẹ́ yìí o dímọ̀n tó ń gbénú ayé Júdásì advance ẹ̀kọ́ demonology ó jẹ́ àmọ̀ pé jàkátà ni dímọ̀n tó máa ń pòǹgbẹ láti lówó tó bá ti ráyè láyé èèyàn báyìí ó ń tàn máa pòǹgbẹ mo fẹ́ lówó kò sí nǹkan méjì tó máa gbọ́ láyé ẹ̀ ju pé mo fẹ́ lówó lọ. Now let's consider this, because you want to learn some things even from what happened, which is love of money that destroy even Judas Iscariot here. But now you know to know the demon that lives in some people is called being Jakata according to demonology. And you know that when that spirit is somebody, he will continue to see how he's going to have money. Like, I want money, just to have money for anything now. It is money that will be number one target. dímọ̀ yìí ló jẹ́ pé by all means òǹgbẹ tiẹ̀ ìfẹ́ tiẹ̀ ìlépa tiẹ̀ ni pé ó ṣàlè lo ọ̀nà yòówù tó bá máa gbà ẹ máa gbọ́ lẹ́nu àwọn èèyàn náà ó ṣeé ṣe ẹni tẹ́ ẹ gbọ́ lẹ́nu ẹ̀ dímọ̀ tó wà láyé Júdásì tó fi ń gbé owó lẹ́yìn Jésù kó tó upgrade level rẹ̀ lọ bá àwọn ọ̀tá Jésù mẹ́gẹ̀ẹ́ Jésù ó ti wà láyé onítàn nìyẹn o tí ò bá sí láyé ẹ̀ a máa lówó ẹ̀ṣẹ̀ kọ́ Báíbù fìdí ẹ̀ múlẹ̀ owó da àmọ́ ìfẹ́ owó yìí àti gbogbo ọ̀nà ó ṣeé ṣe o kí Olúwa ẹ ṣe àmúlò àǹfààní èdè bíi ti Júdásì kí ìgbẹ̀yìn ẹ̀ kó bàjẹ́. Now, will you believe that one thing is very good? When that spirit is on somebody, that is by all means wanted to have money, all the thinking, all the actions is just to have money, by all means, you believe that that spirit that is sin is called Jakata, and that is what affected Judas Iscariot. To the extent that there is nothing he wants, to have money is good, but if it now become by all means, then it can destroy your name. gbogbo àǹfààní pé kó pa ẹnìkan lẹ́kún kí wọ́n tó rẹ́rìn pé kí tẹnìkan bàjẹ́ kí tiẹ̀ lè da pé ẹnìkan gbọ́dọ̀ jábọ́ kí tiẹ̀ gòkè kì í ṣàǹfààní Ọlọ́run kì í ṣàǹfààní rẹ̀ yes or no capital yes ni o àǹfààní ìdènì tó bá lọ ṣe àmúlò àǹfààní irú bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ lọ́ra Júdásì o àwọn nǹkan márùn-ún ló dé bá. Now, know this for sure. Now, if it is the opportunity that you are waiting for, that somebody must fall so that you can rise, or somebody must cry so that you yourself can laugh, can laugh, even that is just your aim and tragedy, then you be very, very careful, because you just learn from Judas Iscariot, because that is what happened to him and his life was destroyed. gbogbo èèyàn pátá láyé lábẹ́ ọ̀run àti ọkùnrin àti obìnrin ó ní Ọlọ́run tó dákú tí kò nípa tó mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀ ló létò fún wa ká lówó ká lọ́lá ká jẹ́yàn ìrọ̀mọ́ Abrahamu níwọ̀n náà ṣé kò sí ìbùkún náà kí náà pè ní ìbùkún ṣé kò sí owó bẹ́ẹ̀ ni ara náà ni pé ó kí ọ̀dọ́ lọ́rọ̀ kábíyèsí Ọlọ́run àmọ́ téèyàn bá wá lọ ṣe àmúlò àǹfààní ìdè ní owó kí owó ìfẹ́kùfẹ́ láti lọ bí ti ipa tẹ́jú láti tọ̀ yìí ìgbẹ̀yìn ò ní da o ṣùgbọ́n téèyàn bá dúró kábíyèsí Ọlọ́run á níbàdàn ọkàn á dẹ̀ ní owó. Now, it is the promise of God for us, even as the children of Abraham, even to be blessed. And for that blessing, even money is involved. So to have money, even without even lodging anything or without being involved in any atrocity. But if you can wait, and if you can be sincere, and God will bring that money instead of even destroying your name. English àmì sọ pé money has no gender, greatness has no gender. Tó bá jẹ́ pọ́lọ́ ni ìbáàjẹ́ ọkùnrin ìbáàjẹ́ obìnrin kódà kó jẹ́ rẹ̀ kó jẹ́ ẹni pé kò lójú tó jẹ́ àkàndá ìdá tó ní ìpèníjà ojú ìyẹn ò kan lọ́run láti sọdún lówó láti gbéga. Yes or no? Òun ló fi jẹ́ pé ẹ̀yin èmi àwa àwọn a gbọ́dọ̀ yí èròǹgbà wa padà. English ìṣàmì sọ pé if your motive is wrong, every other thing will be wrong. Ẹlòmíì gbàgbọ́ pé òun lè ní lówó òun lè dolówó láì ṣe pé ó lo jìbìtì pẹ́ nìkan lẹ́kún jẹ́ nìkan bọ́. 10:22 ìwéwé mo ka bébì nílẹ̀ pé ìbùkún Olúwa ní mú ní là tí kì í sí ìfilà là pẹ̀lú ẹni tọ́lọ́run sọ bẹ́ẹ̀ ni pé tọ́lọ́run bá dé iṣẹ́ yẹn lè kéré ó lè má jẹ iṣẹ́ ńlá á dẹ̀ dín ńlá dípò ọ̀rọ̀ mẹ́ta ṣé iṣẹ́ tó ń ṣe iná rin. Now, I know this for sure. Money has no gender. Greatness has no gender. It can happen to either male or female, young or old. I know this for sure. That one is very easy. It is very easy for God
either you are lame, either you are a part of nothing that's happened to you. If God said he has come to bless you abundantly with money, he can do it, and it's very easy for him. And that is why the Bible made us to understand in Proverbs chapter 10 verse 22 there, that the blessing of God maketh rich and added no sorrow. So it's very easy for God even to do that. wọ́n ti gbé orin dé a máa kọrin àádẹ́gbàgbé àmọ́ ìfìlọ̀ afẹ́ gbọ́ ṣáájú yìí o. àǹfààní ìdè èyí tí Júdásì Ìsìkáríọ́tù ṣàmúlò ẹ̀ lẹ́yìn àwọn àpọ́stélì tó ń tẹ̀lé Jésù lẹ́yìn, òun ló yọ ọlẹ́gbẹ́, ó borúkọ ẹ̀jẹ́, ó kábàámọ̀ gbẹ̀yìn, ó pokùnso. Kábíyèsí Ọlọ́run, kódà ó kó bá orúkọ gidi. Àwọn èèyàn fẹ́ jẹ́ Júdásì níran táwa yìí. Now I know this for sure. We soon listen to one message now. We are going to listen to every another thing again, so that you'll be able to know that of a truth that Judas Iscariot, the veil opportunity that he make use of that to destroy a life, will not be able to destroy your own life. Ìfilọ̀ tó wà mẹ́jà gbọ́. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ẹni ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn, àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín, láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary main campus wà ní nọ́mbà 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Owó fẹ́jú mọ́ mi, àníyàn ayé fẹ́jú mọ́ mi, àìní fẹ́jú mọ́ mi, ìfẹ́ obìnrin fẹ́jú mọ́ mi. Má gbàgbé mi, má gbàgbé mi, má gbàgbé mi. Ràn mí lọ́wọ́ Jésù, kẹ̀ṣẹ̀ má borí mi, mú fọṣọ mi, kẹ́lẹ̀ bá mi mímọ́. Táàyè báwa ẹja pariwo orúkọ Jésù Let's go to the lọ́sọ̀gbàdúrà. name of Jesus Christ to pray. Olúwa, Lord, gba èmi náà lọ́wọ́ ìfẹ́ owó. Bẹ́ẹ̀ èmi náà Deliver me lọ́wọ́ from the ìṣẹ́ love of money. tí ń ṣe This is the root of all evil. gbà mí, Lord, gbà mí, please gbà mí, deliver me lọ́wọ́ from the ìfẹ́ love owó of money. tó That bá was jẹ́ the soul of Júdásì the jẹ́, Jesus. tó jẹ́ According bọ́ọ̀lù This is the root of all evil. ayérayé Deliver me, gbàgbọ́, deliver me, Jésù ọmọ Ọlọ́run deliver me, deliver me, deliver me, save me from the love of money. Deliver me from the love of money. In the name of Jesus. Amen. Ìfẹ́kùfẹ́ tó bá ṣe Júdásì jẹ́. Oh, the strength of bá the ti Júdásì Júdásì of jẹ́, God that is in my life. Ó lè bá mi lọ mọ́. You cannot go with me today. Get out of my life. The love of money that destroy the life of God. The strength that is life that destroy the life of God. Lord, èmi Ọlọ́run lábí èrè lọ́wọ́. Gladly jẹ́ wà Kí n má sọ gbọ́dá. ipò ọlá mi nù. I will not lose my honor because of money. I will not lose my post. Kí n má bá I will òrùlé not lose my honor àti ọ̀la mi because jẹ́. so that I will destroy today. I will not destroy tomorrow. Help me, Lord. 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 Mo ń dùn kí orúkọ mi ó má bàjẹ́ láyé. I am serving that my name should not be destroyed. Lord, Ràn mí lọ́wọ́ kanlẹ̀. help me to the end. Dídùn mi àti ìgbìyànjú mi My kò lè ṣe. saving and my Mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ Olúwa. I need your help. Kí orúkọ rẹ mi má I am bàjẹ́. serving that my good name should not be destroyed. Ràn mí lọ́wọ́. Lord, help me, help me, Ràn mí help lọ́wọ́. me, Ràn mí lọ́wọ́. help me. Gbọ́ àdúrà lórúkọ Jésù lónìí gbàdúrà. Amen. Lọ́jọ́ àti ìgbàkúgbà. Every day and Tí mo every bá fẹ́ time gbé ìgbésẹ̀ tó máa that I want to take a orúkọ step rẹ̀ mi jẹ́ tó máa di that will àbá. destroy my name, that I will regret about. Títí ọ̀rọ̀ ayé ni a fi wọ̀. To the end of my life.
èmi Ọlọ́run tó lábíyè Let me àti pray for àǹfààní ìdè and the very ní opportunity. parallel line tí kì í pàdé Let us know that májà us pàdé Make májà pàdé àǹfààní ìdè àti èmi ọlá Jésù májà pàdé ìwádìí tú parallel ìpàdé sọ èmi náà di olówó lọ́dún yìí. Make me to be able to do this year. Mo ní ire fowó ṣe ń tẹ̀lé o. I need to be able to be a rich person. Lábẹ́ ètò rẹ̀, lábẹ́ ìlérí ẹ̀, tí ò ní síwá láti òní sí ọ̀sán mo ní ìdarí láti ṣe lọ́dún yìí, láti ṣe lọ́sẹ̀, láti ṣe lọ́sẹ̀, láti ṣe lọ́dún òní, fún ara mi fàyà fọ́mọ, àwọn ènìyàn fún mi lówó, ìdánimọ̀ lórúkọ Jésù láti òní lọ, láti àǹfààní rẹ̀, sí èmi náà, láti òní lọ, darí àǹfààní rẹ̀, ní àǹfààní ibi sẹ́yìn, darí àǹfààní rẹ̀ sí mi, ní àǹfààní ìdè sẹ́yìn, darí àǹfààní rẹ̀ sí mi, láti òní lọ, ìdájọ́ ìmọ̀ wà ní ọwọ́ tó bá darí ẹ̀sìn mi, kí n lè lò dáadáa, lọ́wọ́ ìgbà tó bá darí àǹfààní rẹ̀ sí mi, làmí ló láti lò dáadáa, Let me to make use of it. In the name of Jesus. Ìrọ̀mọ̀ Abrahamu ni èmi ọlọ́lá bí yẹn ṣe. I am a giant of Abraham. Financially, materially, Financially, materially, financially. Abrahamu sẹ́mọ́ mi lára. Let the blessing of Abraham be Abrahamu seen ni in èmi you. lára. Irú ọmọ Ísáàkì dábọ̀ mi lẹ́nu. Irú ọmọ Ísáàkì dábọ̀ mi sẹ́mọ́ mi lára. Ó sẹ́mọ́ mi lára. Financially, ní ti owó ohun èlò. Ní ti ẹ̀mí. Níbo náà? Ó sẹ́mọ́ mi lára. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogún ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé dàfẹ́ ẹranko. Ogún ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fèsì ẹ̀ pokùn so. Ogún ẹ̀mí tàbí fún Géásì o. Géásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Ọlọ́run. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Amẹ́rẹ́wá ni Bólú àti fẹ́ amen Ọlọ́run tọ́lá ọmọ mi bí oníwà ẹ̀tí o. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kún wà ní ẹjọ́ ṣe ni bí oníwà yìí tẹ̀lé wá mi tì. Ẹ kú oyún náà fún 65 BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Mọ́sọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.